Entertainment TV, your #1 birthday arena. Ẹjẹ́ àrèdànrè o, ẹjẹ́ àrèdànrè nílé Ayọ̀dèjì. Ẹjẹ́ àrèdànrè o. Ẹjẹ́ àrèdànrè o, ẹjẹ́ àrèdànrè nílé Ayọ̀dèjì. Ẹjẹ́ àrèdànrè. Àpáta dé yájóyájú bí Ọ̀ṣun Òṣogbo Ìdànrè làwa ń lọ. Nílé olóríire ọmọ Franklin Ayọ̀dèjì. Ọmọ Ògúnṣùṣì máa wọlé máa rọra. Olóríire ọmọ ó mọ́ lára bí òyìnbó. Jẹ́jẹ́ ló ń lọ, jẹ́jẹ́ ló ń ṣe, oníwàre, oníláárí, oníláárí, onítẹríba, onítẹríba dé góńgó. Ọmọ Ògúnṣùṣì ìwọ ni mo kó bẹ̀rẹ̀ fún. Ayọ̀dèjì o, ayọ̀ títí méjì nílé rẹ̀ máa wọlé máa rọra. Tèmi Tọ́pẹ́ ló ní kí ọ. Abídèmí ló ní máa kí ọ dáadáa. Ọmọdé níyì ló ní okú ọdún ọjọ́ ìbí tòní. Ó ní bó ti sọdún èyí wàá ṣèmí ìsìlágbára lọ́wọ́ Ọlọ́run ọba. Ìdànrè, Ìdànrè, Ìdànrè nídélé bàbá tó bí ọlọ́mọ. Ǹlẹ́ o, ìwọ lọmọ Ìdànrè mọ̀jọ́ ọ̀bà. Ọmọ bílà méjì ojú ṣókè. Ìwọ lọmọ amúgbàbúwó. Ìwọ lọmọ onígbò owó àgbọ̀n gbọ̀ngbẹ. Ìwọ lọmọ alágbàdà tí ń sowó lọ́nà àbàdà. Ìwọ lọmọ apàdán jẹ. Ọmọ apàdán kó làlàlà. Ọmọ apàdán ṣẹbọ. Ọmọ aládẹ funfun lórí òkè. Ọmọ eléwúta. Abìdí pupupu lórí òkè òkúta. Ọmọ olómi tó ń ká tẹ́lẹ̀tẹ́lẹ̀ lórí òkúta. Ọmọ olókè tí wọ́n gùn lọ́jọ́ ọdún. Ọmọ olókè tó kalẹ̀ tó dàbí ṣẹ̀kẹ̀rẹ̀ idẹ. Ọmọ àti gòkè Ìdànrè bí ẹkún àti sọ̀kalẹ̀ bí ẹ̀rín. Ìwọ lọmọ olókè mẹ́rìndínlógún. Mẹ́rin adúró bọ, mẹ́rin àkúnlẹ̀ bọ, mẹ́rin abẹ̀rẹ̀ bọ. Olóńtọ́ fi mẹ́rin tó kù jẹ́ ńlẹ̀ bàbá tó bí ọlọ́mọ ìlú tó kè yíká, ìlú tó fòkè ìbora bí aṣọ. Ọlọ́jọ́ ìbí òní jẹ́ ńdálẹ̀ torí bí ńbádàlẹ̀ mo lè kí ọ̀dọ̀ ọ̀la. Wò ó máa mọ̀ ọ́n ṣe lágbára Ọlọ́run ọba, ebi ẹnu òní pa ọ́. Òní jẹ́kú kẹ́yìn ẹran nítorí níbi olórí ti ń gbórí tálámọ̀ ń dámọ̀ ó bá wọn débẹ̀ ó gbóríire. Mo rántí ọjọ́ òun àná tó rí ń joyè láyé tó di gbàdàgbọ̀n tó bá wọn lọ tátàrí ìjòyè lọ́rùn ó di gbàdàgbọ̀n ó bá wọn lọ. Oríire ò ní burú, ó ní pàìsàn ló gbà. Ó dẹ̀yìn oṣù tó ká tó gbọ́kú ẹ̀dán ó máa sa mọ́dúnmọ́dún. Àìgbọ́kú àdá jẹ́jẹ́ lọ́kọ́ ń gbé ilé òkè rọ̀rùn ó ní kún kékeré ó ní ya wèrè lágbà. Ayẹyẹ rẹ ò ní padà di yẹ̀yẹ́ lágbára Ọlọ́run ọba, yíyẹ ní yẹ̀yẹ́ lé ayọ̀ ọ̀kalẹ̀ rírọ̀ ní ràdàbà lọ́rùn àárọ̀ Ọlọ́run gbẹdẹmukẹ. Ó sọdún èyí wá sí èmi ìsìlágbára lọ́wọ́ Ọlọ́run ọba mi òkè. Happy birthday to you na, and I wish you long life and prosperity. Bóyin bá ṣe tán oyin á padà sínú kókó, ògì bá fẹ̀rẹ̀ bòjò bá ṣe tán á fẹ̀rẹ̀ bòjò á padà sínú sàrẹ̀ tó kọ́lé sí. Àpáta ewì mo ṣe tán mò ń rebi tá a forí mi sọlẹ̀ sí níbi ojúmọ́ ti mọ́ jáde gbogbo ilẹ̀ kílẹ̀. Thank you for watching our video and follow us on Instagram, Twitter and Facebook at Apata Ewi. Please don't forget to subscribe to our YouTube channel for more videos. We love you.